When problems are so big and your strength is not longer enough to carry them, my dear brothers and sisters, don't give up. Because when your strength ends, the grace of Almighty Allah will begin. Ma duro, ma runu, ma banoje, omo merati itan ena kokato wa ninu wahala. Ojo ti mo koko wo video yi o meji oju bo loju mi because it is a true life story of mine. E wo ila kakato me daada ma nse nigba to ba wa nu adanwo ele to wa leju ni pe opolopo adanwo igan la mo bo se bere akan bara wa nu damo ni akan bara wa nu wahala ni awon lo lotun an lo losi lati bo lenu awon oni eyan ti won fe ke yo ku loju kan la ilaha illallah e wo damo te ranko nda Subhanallah. E wo wahala ti eranko yi wa. To de gbianju ati kuro ninu damu na. Funny part of it. Oni pe ko wa ma wu awon malebi re. Ko ma wu awon ara. Ke yo ma wu awon ore eyan ti won duro. Lero ngba wi pe duduro won yi yo se sori. Lero ngba wi pe duduro won yi won help eyan. La ilaha illallah. Lojo ti won ba fiyan le. Ti won render assistance teyan reti latodo won igba na gan lokun wa lero yi pe otitan ko tan o. My dear brothers and sisters, don't give up. Mo mo ru wahala to wa, mo mo ru damu to ko si, mo si mo ru awon gbogbo to dawo leti yori si rere, but keep moving, keep trusting, keep believing, don't give up, don't lose hope. Lóòótọ́ o lè máa wò wọ́n, lóòótọ́ o lè máa rí wọn pé ó yẹ kó rìn ẹ́ lọ́wọ́, ìwọ nìkan nù wàhálà yìí tó ń wò pé àìrìn po ejò ló ń fi ìyá jọmọ ejò pẹ̀lú àdánwò tó wà yìí tí wọ́n bá dáwọ́ jọ rìn ẹ́ lọ́wọ́ ó ṣeéṣe kó kúrò nínú àdánwò yìí àmọ́ tí wọ́n fi ọ́ sílẹ̀ wo wọ́n kọ̀ọ̀kan o. My dear brothers and sisters, owó tí mo ní mo yọ ẹ̀ ìwọ máa gbìyànjú, it's your own problem, kò kí ń ṣe wàhálà titi wọn, kò kí ń ṣe problem titi wọn. Oríire tó fẹ́ ṣe kò kí ń ṣe àwọn ni wọ́n ní inú wàhálà tó ti fẹ́ kúrò àwọn kọ́ ni wọ́n ní wọ́n á máa wù ẹ́ pé àbọ̀ bọ̀ ń bẹ̀ kódà ọ̀pọ̀lọpọ̀ ti jákè mọ̀nà pé ò lè bọ́nu wàhálà yẹn wọ́n wá fi ọlẹ́lẹ̀ ìwọ má dúró orí tó ń lugi tó ń lọ̀pẹ̀ torí yóò bá ti fọ́. Oríire tí ó padà sí lẹ́yìn rẹ agbàyanu ni ó jẹ́ ìwọ sá máa gbìyànjú má fọlọ́n sílẹ̀ sọ nígbà bá wá tó stage kan. When your strength is no longer enough to carry them, the grace of Almighty Allah begins. Ìrànlọ́wọ́ máa jáde níbi tó fọkàn sí tó lérò, that is hope agbọ́kànlé tó ní nínú ara rẹ àti nínú Ọlọ́run rẹ ni. Just keep believing. Mọ̀ fọlọ́run sílẹ̀. Inú àdánwò tó wà kò ní pé kọ́ ọmọ kúrò wàhálà ìwà kúrò kódà ń bọ̀ bá tó kúrò tọ́tọ́ ló ń bá dẹ ẹ lọ́la gbogbo àwọn tí wọ́n fi ẹ́ sílẹ̀ inú àdánwò wọn á padà wá wọn á tọrọ lọ́dọ̀ rẹ wọn á padà wá wọn á wá béèrè ìrànlọ́wọ́ rẹ wọn á padà wá wọn ó béèrè pé bó lọ ṣe ṣe ìwọ ọjọ́ yé wọn pé mi ìfọ́ ọlọ́run lẹ̀ ọlọ́run ló dẹ̀ fi mí lẹ̀ mo nígbàgbọ́ kọ́ ló ní fi mí lẹ̀ ọlọ́run dẹ̀ ní fi wọn náà lẹ̀.